Ifá orí mi rèé o. Ifá péré fún ẹ̀ta àdá Ifá yìí fún Òtùá lọ́wọ́ ọ̀tún Ìrosùn lọ́wọ́ òsì tí àwọn babaláwo ń pè ní Òtùá-Amósùn. Ifá ló ń pè ẹ̀ta àdá fàyè fún, Ifá ló ń pè ẹbọ ní kọ́mọ ro, Ifá ló ń pè òun péré fún. Ifá ló ń pè ẹni yìí, Ifá ló ń pè nǹkan rí òrí bó ṣe yẹ kó rí. Bọ̀ Ifá ló ń pè èèwọ̀ ìdílé wọn ilẹ̀ ẹni yìí ń jẹ tí ò jẹ́ kí nǹkan rí òrí bó ṣe yẹ kó rí, ni ò jẹ́ kí nǹkan rí ọ lọ bó ṣe yẹ kó máa lọ. Ifá ló ń pè kẹ́ni ìṣọ́ra fèèwọ̀. Ifá ló ń pè ẹ̀ta Òtùá-Amósùn fún. Ifá tó bá ti ṣọ́ra fèèwọ̀, Ifá ní gbogbo nǹkan tó bá ń ṣe ìní yóò mọ̀ yọrí sí rere, ìní yóò mọ̀ rí bó ṣe yẹ kó rí. Ó lè ṣe ẹ̀rọ náà tààrà tí Ifá náà gbà tó mọ̀ jẹ́ bẹ́ẹ̀ bí èdè olùmọ̀ àwọ̀ olúkọ dúró fún olúkọ àdélù gudugudu bí ọba, olúkọ àdélù gudugudu bí ọba, ọba ni. Gbogbo nǹkan rẹ̀ tó yọ ọmọ lọ déédé kò lọ déédé, àṣẹ òsì lẹ́nu ẹ̀, ìlọsíwájú rẹ̀ òde bá, ìlú rẹ̀ gún ògún, ìlú rẹ̀ òtòrò. Lọ́wọ́ méjì àdìgbò lọ mẹ́ta tẹ̀lé. Lẹ́yìn ìgbà wọn bàbá tòun ṣe kò rí báyìí, kí ló ṣe tí gbogbo nǹkan òun ọ̀dà tí ò lọ déédé. Ẹ lọ dá fásitì wọn ní olúkọ, wọn ní àwọn nǹkan tí mo yé ṣe nílé bàbá rẹ̀, wọ́n ní tí ń ṣe, wọ́n ní tí ń jà àwọn ohun èèwọ̀, wọ́n ní nígbà tó bá tó ṣọ́ra fún àwọn ohun èèwọ̀ yìí, wọ́n tó bá ti ṣọ́ra fún, wọ́n ní nǹkan tiẹ̀ náà mọ̀ lọ déédé, wọ́n láṣẹ yóò múlẹ̀, wọ́n ní agbo rẹ̀ ọ̀dà, wọ́n lágbo rẹ̀ ó dùn. Ní olúkọ àdélù gudugudu bí ọba ló bá ṣèwádìí ọmọ nǹkan táwọn bàbá rẹ̀ ṣe ni ọba ṣe bẹ́ẹ̀ mọ́. Ní gbogbo nǹkan olúkọ náà bá bẹ̀rẹ̀ sí ní dá àṣẹ rẹ̀ múlẹ̀, agbo rẹ̀ ń kún, gbogbo nǹkan rẹ̀ tó Ifá ló ń pè èèwọ̀ ní dẹni láàmú lójú ibi táwọn ti ń dá Òtùá-Amósùn. Ifá ló ń pè èèwọ̀ ní kẹ́ni náà ṣọ́ra fún. Ní olúkọ àdélù gudugudu bí ọba nìkan rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní dára ló bá bẹ̀rẹ̀ sáwọn awóyìn, ìyìn àwọn awóyìn fáńfáyé lẹ́dùnmọ́rẹ̀ ọba lọ́run èdè olùmọ̀ àwọ̀ olúkọ lọ́fọ̀ olúkọ àdélù gudugudu bí ọba. Ọmọ bíbí olúkọ wọn kì í mú sí àwọn ajagun, wọn gbọ́dọ̀ mójú ọ̀fìfì. Ẹ̀ka relé ká lọ rèé mú fúnlẹ́lẹ́, àfúnlẹ́lẹ́ ńlomi ayaba, àṣẹbọ àṣetùtù, ẹ̀báni lárúfín ẹbọ, lárúfín ẹbọ làbánilẹ́ṣẹ̀ ọba àrìṣà, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyì, ẹ̀là ìbọ ṣíṣẹ́ ogbó, àtọ́ àsúrè ìwòrò fún.